Yorùbá ronú. Lọ́jọ́ tí mo ti dáyé ni mo ti ń gbọ́ tí gbogbo ayé ń pariwo pé Yorùbá ní bàbá, bàbá nílé, bàbá lóko, bàbá níkọ̀kọ̀, bàbá ní bàbá. Yorùbá ronú kí o má bàa dèrò ẹ̀yìn. Àkìkì tán lórí kì í Yorùbá. Ṣé ti ìṣe ni àbí ti àṣà? Ká bímọ, ká sọmọ lórúkọ rere ni bàbá fi sọ mí ní Pópóọlá. Kọ́láwọlé nìwọ ni àbí Ọlásùnníbọ̀. Wẹ̀jẹwẹ̀ mú fún tẹbí tará lọ́jọ́ súná ọmọ. Yorùbá ronú o, àṣà yìí ò gbọdọ̀ parun. Ṣèbí kí wọ́n ó bí ni kò tó ká tún ra ẹni bí, àbí ikọ̀ ọmọ ń bọ̀ wá dàdàkudà bó pẹ́ bóyá. Láti kékeré ni wọ́n ti kọ́ mi ní bí a ti ń yin lọ́hùn. Ká bọ̀wọ̀ fún bàbá òun pẹ̀lú màmá àti fún gbogbo àwọn ajúnilọ. Yorùbá ronú, fìbà fọ́lọ́run, ọ̀wọ̀ ní tàwọn àgbààgbà. Gèlè ò lè dùn bíi kámọ̀wé ò lè dàbí káwé talárùn ò lè dàbí kó yẹni. Kóbìnrin ó wọṣọ tó jojúlówó pẹ̀lú pèlé, kọkùnrin ó wọ tòkè tilẹ̀ tán kó tún dé fìlà. Wọ́n ní ìrínisí nìṣe ni lọ́jọ́. Yorùbá ronú wò ó kí ẹ yé wọ bó ń fòkà. Mo lè forí fèdè ní tèmi tó bá jẹ́ talábídí olóye. Mo lè dáṣà, mo lè pèdè, mo sì máa kàn lò èdè. Èdè elédè òbẹ́wò èdè mi jẹ́ mo dúpẹ́. Kí ni ká ti gbọ́ pọ́mọ kóòtù òjíire ò lè fèdè sọ̀rọ̀. Yorùbá ronú, ẹ mọ́mọ́ jẹ́dẹ̀ yìí ó parun. Táwọn àṣà kan èyí tí a ti gbé jùnù sí bó ti pẹ́ tájọ́ ọmọ Yorùbá tún padà wá síbi èébì ti jẹ́ ká kọlà sápá kọ sẹ́sẹ̀ kọ sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí. Àṣà burúkú tí ò bọ́làjú mu ni. Yorùbá ronú, ẹ mọ́ kọlà mọ́. Babátúndé, mo ní ẹ mọ́ sì mí gbọ́. Olókùn ọlà, èmi ò ní kélégbó mọ́ ṣe gbéégún. Bẹ́ẹ̀ nìkọ́ mi ò ní kólóró mọ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ni tẹgba tí ẹ̀ ń kó yajúlé ká? Èwo ni ká mọ forò dẹ́rù bàlú? Ká tún mọ fọ̀pá ń bàtà rọ́jà jẹ́ lórí ẹni ẹlẹ́ni. Yorùbá ronú, ayé ọ̀làjú láwa yìí. Ǹjẹ́ mo wí tòní ná bí orin ọ̀rẹ́ mi kádániwá yóò jẹ́ ìrìn tuntun wí bó bá di lọ́la. Àmọ́ nítorí ọ̀rọ̀ onílé ẹjẹ́ ń sáré forin ṣe àdúrà kan, ẹkún ní ń pọ́n wọn lójú, òṣì ní ń pọ́n wọn láṣọ. Ẹ̀yin tẹ́ ẹ ṣàmì ọ̀rọ̀ yìí ń lẹ lórin àdúrà tí mo ṣe. Gbogbo apáta a ò ní fojú sunkún, a ò ní fòṣì lùgbà. Ẹ wá pẹ́ mọ̀ ń mọ́kọ́ ta ló wà nínú ọgbà náà báwo? Ṣèbí mi lọmọ tẹ́ ẹ ní mo dúdú tí mo ní mo fi dúdú jọ yín, mo fi pàjọṣọ̀ láàdé.